káalẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà tó ń gbóhùn mi. Èmi ni Joshua, ọmọ Àkànní, ọmọ Ọlọ́pàdé tí mò ń gbé ní abúlé Ìdá. Ohun tí ojú mi rí nínú igbó ọdẹ òní mo fẹ́ ṣàlàyé lórí ẹ̀. Ní ọjọ́ yẹn lọ́hùn-ún, à ń pe abúlé kan ní abúlé Toko. Mo lọ dẹná ńbẹ̀. Nígbà tí mo débẹ̀, mo ti káàkiri, mo ti kiri mi rí nǹkan kan. Mo ti gba kámú pé ojoojúmọ́ kọ́ lọ́dún. Mo ti ń padà bọ̀ wálé. Mo ti fẹ́ já títì láti máa bọ̀ ní ilé. Mo dẹ̀ gbọ́ pẹ́ẹ́n lẹ́yìn mi. Kí ni pa? Mo dẹ̀ bójú ẹ̀ ló jẹ́ ìgalà. Kí ni eléyìí? Ìgalà leléyìí. Mo dẹ̀ gbé ìbọn ọwọ́ mi. Mo dẹ̀ nà sí, mo tẹ̀ mọ́. Ìbọn ró gbà. Àti pè sí wákú. Kí má tẹ̀lé ẹran ọdẹ, kì í ṣe bẹ́ẹ̀. Má bà mí jádùn mi, ìgbẹ́ ló ń gbé. Mo dẹ̀ padà délé nígbà tílẹ̀ mọ́. Mo sọ fún èèyàn mi tájọ jẹ́ ọdẹ. Àbúrò mi kan àáfà, àjọ ń yìnbọn ni àtàwọn ọdẹ lọ́pọ̀lọpọ̀. Adẹ̀ṣí, à ń pe bàbá wa kan ní Músíbáwò, wọ́n pọ̀ o, àti dé oyè, gbogbo wọn pọ̀ ńgbà náà. Tá a lọ síbẹ̀, a bá bẹ̀rẹ̀ sí ní wẹ́ran akájá, a bẹ̀rẹ̀ sí ní wẹ́ran kiri núgbẹ̀. A máa mú, a máa pa. Èmi àti àbúrò mi, olóòdẹ mi, àáfà dà. Nígbà tá a débẹ̀, tèmi ẹ̀ látẹsẹ̀ bọ́gbó yẹn, àwọn tó kù gbilẹ̀ àtajá. A bẹ̀rẹ̀ sí ní wẹ́ran, a bẹ̀rẹ̀ sí ní wà. A máa rí ìgboyà, ààrẹ jẹ. Ibi ẹran ìgbà rèé o. Bẹ́ẹ̀ ni pé ó ti rí wa ni. Bàbá rẹ̀ jẹ́ àdáyé pa ká mú. Ńgbò máa dẹ kan ṣe la bá rí ẹran láàrin àwọn méjèèjì mi àti àáfà. Àbúrò mi, àáfà dà. Lẹ̀ran sí. Bí ń ṣe ló fò ní o. Bí ń ṣe ló gbà àárín wa ni o. Bóyá ẹgbẹ́ wa ló gbà o. Àbàrẹ́ ẹran. Ó ń bọ̀ ẹ̀yìn ọdẹ, ó ń bọ̀ lẹ́yìn kó, ó ń bọ̀ lẹ́yìn kó. Ó ń bọ̀, a ò gbọ́rọ̀ òbọn, a ò gbọ́kájà mú. Mo lẹ́ran ìwà gbà. Irú kí ni eléyìí? A bá bẹ̀rẹ̀ sí ní wẹ́ran. Títí àbàrẹ́ ẹran. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká padà o. Ẹ jẹ́ ká, a dẹ̀ padà. A padà sílé. A rẹ̀ ẹran. Ìgbò tó tóbi ijọ́ karùn-ún yẹn, mo bá gbéra, mo fẹjọ́ sùn nílé àwọn bàbá. Báyìí. Èmi ni máa pa, kí n filẹ̀ máa pa. Mo bá ṣí, mo tún gbé bọn mi. À ń pe ibi kan ní Ẹkù Akítóyè mọ́ ẹ̀mẹ́ rẹ̀. Níbẹ̀ ni mo ṣí lọ́dún náà. Nígbà tí mo dé kòríta yẹn, mo bá akẹran yìí. Ó pọ̀ jù. Ìgalà rèé àbí ìgalà kọ́? Ìgalà rèé. Mo dẹ̀ gbé bọn. Ìbọn wà lọ́wọ́ mi. Wá náà ni mo gbé lọ́wọ́ yìí. Mo dẹ̀ nà sí. Iná tún bọ́ lọ́wọ́ mi kà. Ní ìgalà àti ìbọn àti àtùpà. Ayé àtùpà nígbà náà kò sí tọ́sí láti báyìí. Mo mọ bí ìbọn gbà, ní mo bí àtùpà gbà. Irú kí ni ohun tí ẹ̀dẹ̀ rí ná pé bí máa gbà rè. Mo kàn wá lò lákàyè pé ṣé bí mo yẹ́yìn sí abúlé ni kí n yí padà. Níbo mo fẹ́ bá wọ abúlé báyìí? Mo bẹ̀rẹ̀ sí ní fọwọ́ wá ọ̀nà kiri inú òkú. Mo sájà náà. Mo bẹ̀rẹ̀ sí ní rá kàbàkàbà tí mo fi dábúlé. Bákan lẹ̀kú lé bàbá mi nígbà náà. Kọ́lọ́run bá fọ̀run kẹ́ wọn. Bàbá, wọ́n ní Joshua, mo ní sà, kí ló dé? Mo ní báyìí ni o. Wọ́n ní bọ́dà, mo ní ń rí bọ́n àtàtùpà. Ó rí bọ́n àtàtùpà, wọ́n ní yẹn. Ó dẹ̀ pẹ́ ẹran náà, mo ní ń pa bàbá, ń ríran mọ́ náà, mo máa ríran. Wọ́n bá ṣí. À ń pe ẹ̀gbọ́n wọn kan ní bàbá wa Kọ́lọ́run bá fọ̀run Akàngbé Kúkúlájà. Kọ́lọ́run bá fọ̀run kẹ́ wọn. Àwọn ni ọ̀gá ọdẹ nílùú Dàngbà náà. Tá a gbọ́n júmọ̀ wọn. Akànní, òun bá ìṣe ọmọ ẹ wá ń pé kí wọ́n ti ń pè. Ẹ pa gbogbo ẹ̀, wọ́n bá kó bò mí. Èmi ò kú mọ̀ nǹkan kan. Bẹ́ẹ̀ ni pé bóyá ká lọ kàn lọ nígbà mọ̀ pé kú túṣù wà nígbẹ̀. Wọ́n bá fún mi ní gbogbo àwọn nǹkan yẹn, bá fi pa mí náà ṣe gbogbo ẹ̀. Èmi máa padà lọ, lé ní máa tún lọ padà. Ẹ̀yin bàbá máa tún ọ̀nì ìdá. Wọ́n bá gbé bọn fún mi. Mo bá lọ o. Mo tún débẹ̀, mo tún rẹ́ran yìí. Láàárín oko ló ti ẹ̀wà, ó wá dúró bẹ́ẹ̀ ni pé ó ti ẹ̀ dúró dè mí gan ni. Wọ́n ti sọ pé máa pa ijó abáríbi níbi máa wọlé. Ẹ̀yin ọdẹ, mo tún náwó sí. Iná tún bọ́ lọ́wọ́ mi kà. Ẹran lọ wà. Ó dẹ̀ ṣe wẹ́n. Ó wá lódù kọ́kọ́ tẹ̀rí mọ́lẹ̀ bá ẹran yẹn ṣí gọ̀ǹgọ̀ báyìí. Ẹran tí mo yìnbọn fún rẹ̀, àwọn tí nílé ni ló máa kú lóòótọ́. Mo bẹ̀rẹ̀ sí ní kì mọ́ àtètù àtàyà. N bá dàlú mọ́ra wọn, mo ta kẹ̀kẹ́ mọ́. Iná bọ́. Ìwọ ò ní lọ lẹ́nìṣẹ́. Ìkà. Ẹran sì mi wẹ́n. Mo fa ẹran falẹ̀ ń lè dàgbé. A ti pẹ̀lú eléyìí àyè mi àti ìbọn mi. Bá ń bọ̀ wálé. Bá dọ́tọ̀ wọn bàbá. Báyìí kàṣàbà bó ṣe kò sí wàhálà. Balẹ̀ bá mọ́. Balẹ̀ mọ́ dífẹ́ rẹ̀ kàkàkàkà. Torí mi ò kì í ta ẹran. Bí àbúrò mi náà ní olú ọdẹ mi àfáàdà.
bàbá ṣí bàbá là ya ẹran lọ́dún náà bá a ti ń bọ̀ gan-an obìnrin ló kó mi lọ́nà pé ẹran tí mo pa yẹn ẹ̀dọ̀ ẹ̀ àti gbogbo oríkèéríkèé ẹ̀ kó pé kí n gbé wa bá òun mo dẹ̀ ṣì èmi ò kú mọ nǹkan kan ń gbà náà ẹni bóyá ó kàn wá dọ́gbọ́n gbẹran lọ́wọ́ mi mo dẹ̀ ṣàlàyé fún bàbá mi ṣé bẹ́ẹ̀ lórí wọ́n ní ṣe bẹ́ẹ̀ ó yẹ ẹni báyìí mo ní yẹn wọ́n ní máa ṣe bẹ́ẹ̀ n bá gbé lọ mo gbé lọ lọ́dún náà àṣeyàn yẹn ìjọ tó wá di pé ó burú jù ẹ̀yin gbogbo ọmọdé mo tún sí ó tó bí ìjọ karùn-ún ìjọ kẹfà ẹ̀ à ń pe igbó kan ní igbó Olíkòtò igi náà à ń pè ní Àbàdàn bí nǹkan lọ́dún náà lọ́hùn ó gbórin kódà bí èèyàn bá wọnú àmì èèyàn tán ọ̀rọ̀ kan wà nínú igi yẹn lọ́dún náà nínú ìgbẹ́ Olíkòtò ẹni igi yẹn wà mo bá ṣí mo forí lébẹ̀ mo bá ẹ wújù tẹsẹ̀ wọn pé wọ́n ń jẹ gan-an wọ́n ń jẹ ojú mi ọ̀yà ẹ̀ṣẹ̀ ọ̀yà ewújù ló tó yìí mo gbébọn ẹ̀yìn ọdẹ mo fi lé gbọ́dọ̀ máa jẹ ní mò ń wá kíápá tí a ti ń wí mo ti fẹ́ràn kú iná ti kú iná ti kú kò dẹ̀ sí mo fẹ́ fi tanná kódà gan láìtà tí mo ṣàpàpà kò tẹ́ ìwé mọ́ bí láìtà wà gbogbo ẹ̀ tí ó tún mú mi gbogbo ẹ̀ ṣe mí àtẹ́gùn fẹ́ gbogbo ẹ̀ kí nípa irú eléyìí kẹ̀ mo fà fi tipátipá torí igbó yẹn kò jìnnà sí títì ìjọba tí mọ́tò ń gbà etí ni mo ń lé tí mo fi ń gbóhùn mọ́tò parí ọ̀nà mọ́tò ló ń rìn yìí mọ́tò nìyí tí mo fi dorí kọbẹ o tí mo fi rí jàgbẹ́ jágbó jádùn tí mo fi jáde èmi àti bọ́n mo sáré rágọ́ mo délé kò sí ní tí ó ṣe mí tán nígbà mo délé mo tún bá bàbá mi níwà láyé wọn wọ́n tún gbé mi lọ́dọ̀ bàbá yìí náà pé báyìí ni ọmọ yìí máa tún wí o ìwọ ló tún máa padà lọ ọbẹ̀ ibẹ̀ yẹn gan o tún máa padà lọ torí igbó yẹn lóòótọ́ ó lè má jẹ́ gbé àìwọ̀ fún ohun tó wà nídìí igi yẹn máa gbẹran yẹn lọ́wọ́ ìjọ yẹn jọ n bá tún bá wọn pàdé n bá tún ṣí wọ́n ṣiṣẹ́ ètò yẹn fún mi ńgbà náà pé tí n bá ti dé di igi yẹn n báyìí ni kí n sọ kí n dẹ̀ fi iṣẹ́ yìí lẹ̀ síbẹ̀ mo dẹ̀ filẹ̀ mo padà lọ nígbà tí máa padà dé mo bá ẹ̀ wújù wọ́n ti ń jẹ àwọn ọ̀yà wọ́n ti ń jẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ mi nàní ẹ̀yin ọ̀yà tó ti débì mo tún gbébọn mo wo ètò ohun mi dáadáa mo tún iná tún bọ́ kàá kíápá tá ti ń wúyà tẹ́gùn mo ti gbé mọ́ mi kò sí ń paná mi mo ti gbé kò sí wọn máa ṣe wọ́n ti sọ pé ìjọ abárí bìnìbí ń wọlé kò sí wọn fẹ́ ṣe mo fi sí wọn bàbá sọ fún mi ní kẹjọ máa rán bẹ́ẹ̀ àtẹ́gùn dé gbogbo ẹ̀dẹ́ wọn jọ ń pò ó mo ti gbẹ́ran tí màá gbé mo ti ṣe mo ti túnra ṣe ńgbà máa délé ẹ̀yin bàbá kò sí ní tí ò ṣe mí tán táwọn bàbá fi múra sí mi kò sí ní tí ò ṣe mí tán nínú igbó ọdẹ gbogbo ẹ̀yin ọmọdé àní pé ìṣe àní pẹ́ran ìwọ̀ ẹran burúkú apẹ́rẹ́kọ ń ojú mi rí nígbó ọdẹ nìyẹn